dédé. Lọ́wọ́ tí a bíbu àbúkáyì mọ̀ṣọ́. Lọ́wọ́ dédé ó ṣe dáadáa. Ilé àpẹ̀pọ̀ àbúkáyì mọ̀ṣọ́. Lọ́wọ́ dédé small media. Àgbọ̀dún Jasper. Tell Nigeria Limited. Abuga Nation. Jasper Moshe. Àwọn tààlà ní owó tó jẹ́dọ́. Ẹ̀yà kún parẹ́ wọn. December 5. 5th of December. Òkè ọ̀dọ̀ lágbàáyà yíká. Lọ́dọ̀ àwọn Atlantic. Àwọn àtàkóró. Èyí àtàkóró wọnú àdéhùn lè gba gbọ́mọ́nú ẹ̀wọ̀n bá so. Àtàkóró àbúgà. Àwọn olùkọ́ ṣògbọ́bá lóko tó iye wọn ṣe o. Ilé lóko tó òṣògbọ́bá. Lóko tó òṣògbọ́bá o. Àwọn tàbùkà ìjọba tó. Àbí ìbá ọ̀tàgolo, àwọn agolo mọ́ni. Ìyá agolo wọn ní ẹ̀mọ́jọ́. Agolo mọ́ni ẹ̀mọ́jọ́ abọ́. Ọlọ́gbọ́n ní agbẹ́rọ àyàrá yọ. Agolo mọ́ ní òun èké náà. Agolo mọ́ ní. Agolo dákó sí. Agolo àkúgà. Lọ́jọ́ Jasper àtẹ̀wọ́tẹ̀ ọ̀hún. Ilé jẹ́ ẹ̀rí ọ̀hún ìyá àgbẹ̀kọ́lé. Gbogbo ọmọ àìbíyí gbogbo alábí akẹ́rọ̀ ọ̀nà bá so. Ẹ jọ̀wọ́ kí mi sàmì torí mi wò ó. Èyí ni